Miliki Express gbogbo ojú tó ń wò mí nínú ilé. You are the love of my life. You are the sweetest of my soul. You are the man of my heart. I love you. Olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, adé orí mi. I love you. I love you. I love you. I love you. Ẹni bí ọkàn mi, ayọ̀ ayé mi, olólùfẹ́ mi, I love you. Ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí, ìfẹ́ rẹ̀ má ṣe mí léṣe, ìfẹ́ rẹ̀ kó má dà mí lórí rú nítorí pé I love you. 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 Olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, adé orí mi. I love you. Ẹ káàbọ̀ padà. Ẹ tún káàbọ̀ lẹ́lẹ́kan sí torí pé mo ti lọ sí ọmọdún ẹ̀mí ni mo lọ sí Mángọ́gù. Mo ti padà dé ní ìsìn. Gbogbo yìí tèmi nínú ilé àlejò mi láti ń ta gìtá fún mi látẹ̀kan olóríire yẹn ní ara wa ni wọ́n ara wa. Gbogbo yẹn máa ń pè wọ́n ní JIDE Pounds. Ọgbẹ́ni Jide ẹ fẹ́yìn sáwọn ọ̀rọ̀ ẹ̀kọ́ fẹ́yìn sí wọn. Ọ̀gàjì abala olólùfẹ́ ọ̀ṣẹ̀fẹ́ ìfẹ́ gbogbo ẹ̀ kó ṣe kí ni kó wọnú ara wọn. Yes, my people is Saint Bar. Mo dẹ̀ ń kí gbogbo èèyàn wípé happy Saint Bar because a ṣe àṣàyàn olólùfẹ́ ọdún ìfẹ́ kí gbogbo akáṣe kí ni gbogbo pọ̀pọ̀ ṣìṣìn ìfẹ́ kó wà káàkiri ìgboro. Ẹ wá wò ó, kì í ṣe lovers nìkan ni o. Ìwọ tó dẹ̀ ti lè fi ìfẹ́ hàn sí èèyàn kan. Tó bá fúnyàn lóúnjẹ, ó fi ìfẹ́ hàn sí. Tó bá fúnyàn ní gift, ó fi ìfẹ́ hàn sí. Tó bá fẹ́ràn ọmọlàkejì, ó fi ìfẹ́ hàn sí. Tó bá ti ro èrò rere sí ọmọlàkejì ẹ̀ gan pàápàá, ìfẹ́ ló fi hàn sí o. Orí ètò Miliki Express lọ́wọ́ gbogbo tó ń wò mí nínú ilé. Ọ̀gbẹ́ni JIDE Pounds. Ẹ fún àwọn ará ilé nìkan, ẹ fún wọn nìkan, ẹ fún wọn nìkan. Do something for my people. Just do something. I just want them to be happy. Ẹ wo mo ní nǹkan tó pọ̀ fún yín lágbára lé ní. Ẹ máa rẹ́rìn-ín. Ẹ máa dùn. Olólùfẹ́ bèbí jọ̀wọ́, máa ti lọ. Mi ní lọ. Ní ìtẹ̀ ní lọ because. Olólùfẹ́ bèbí jọ̀wọ́. Yes, darling. Máa ti lọ. Ìwọ nìkan ni mo fẹ́ fẹ́. I'm married, don't worry. Darling mi, mo fẹ́ fi ẹ ṣaya. Àti ìyá ọmọ mi. Please, darling princess. Aṣọ mi ti bọ̀ lọ. Aṣọ mi ti bọ̀ lọ. I love you so, my Tilo. I want you to be my wife, my life. I hope you know. Make roll a baby. I just want you to say, I do. Let me go more do. I do, I do. I would do, I do. Ìjọ tí mo rí ẹ, mo rí ìyàwó mi, my beautiful damsel princess. Wàhálà wàyà mi, I give you my life, my love, and all you want. Jọ̀wọ́, baby, I just want you to say, I do. I do, I do. I love you so, my Tilo. I want you to be my life, my wife. I hope
you know. I know, baby. Jọ̀wọ́, baby, I just wanted to say, I do. Okay, Pakoromo, jó dáadáa, baby, mo pa ọ́ láyò. Pakoromo, jó dáadáa, baby, mo pa ọ́ láyò. A ó para wa láyò, olélé, olélé. A ó para wa láyò, olélé, olélé. Pakoromo, jó dáadáa, baby, mo pa ọ́ láyò. Pakoromo, jó dáadáa, baby, mo pa ọ́ láyò. A ó para wa láyò, olélé. Sí Lara, olélé. A ó para wa láyò. I love you so, my love. I want you to be my wife, my life. I hope you know. Wake up, la jọ̀wọ́, baby. I just want you to say, I do. Ah. Okay. Ìgbà ìdú mọ́. Ìdú. Padà jíde ìdú. Ìdú. Àní ìdú wà lọ́bẹ̀ẹ́bẹ̀ ni. Ìdú. Ìní dú. Báàlì yìí máa dùn. Ó mọ̀ ní agbára. Àsìkò àwọn àwa olólùfẹ́ ká fìfẹ́ hàn síra. Why is it all about you? Pé ká fi ìfẹ́ hàn sí olólùfẹ́ wa nìkan. Ká fi ìfẹ́ hàn sí ara wa. Báà náà nìyẹn. Ẹ jẹ́ ká fún àsìkò tí èèyàn fúnra wọn ní nǹkan. Gbogbo èèyàn ọkọ nínú ilé. Ọlọ́run máa pèsè fún yín o. Adé orí lẹ jẹ́ fún ìyàwó yín. Orí ni Ọlọ́run fi yín ṣe. Ẹ má wá gbàgbé bó tiẹ̀ jẹ́ handkerchief, bó jẹ́ perfume, bó jẹ́ kẹ́ gbé ìyàwó yín jáde. Èló ni 2,000, 3,000. Ṣé máa fi kémọ̀ kẹ́kọ̀ọ́ gbé wọn jáde kẹ́ múnú wọn dùn. Ó jẹ́ ọjọ́ tí a yà sọ́tọ̀ fún àyájọ́ olólùfẹ́. Just ẹ mú inú partner yín dùn. Ẹ múnú àwọn ọmọ dùn nulẹ̀. Ẹ múnú ọkọ yín dùn. Ẹ̀yin obìnrin náà. Ẹ̀yin obìnrin. Ó ṣe wájú ọkùnrin nìkan ló máa fún wa ní gbogbo ìgbà. Ṣé káwa náà fún wọn ní nǹkan? Tẹ́ bá singlet 500, 1,000. Ọkọ mi, olówó orí mi, adé mi, ẹ̀mí mi, ẹ̀ńbí ọkàn mi, ọjọ́ ọ̀la mi. Ẹ gbà happy December. Ẹ wo bójú orí ahun. Ó máa rò lẹ́ẹ̀mejì. Ṣé wá rí àwa ọmọ náà? Ẹ má wá gbàgbé o. A lè ṣe bá fáwọn òbí wa. Bó bá ṣe mọ lògùn ẹ̀ mọ. Báwo la ṣe lè ṣe? Ẹ wo bó ṣe packet sweet. Àbí tom-tom ní lágbára daddy. I just want to give you this gift. Happy December. What do you know that is bad, my son? That is showing love. Ó jẹ́ handkerchief ló ní lágbára. Ó jẹ́ roll-on ló ní lágbára. Ó jẹ́ body spray ló ní lágbára. Ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn sí ara wa. Kò dẹ̀ yẹ kó jẹ́ olólùfẹ́ wa nìkan. Ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn. Pásítọ̀ sọmọ ọjọ́. Landlord sí tẹ́nàntì. Ọ̀gá ilé iṣẹ́ sí àwọn ọmọọṣẹ́. Ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn sí. Àsìkò tá a máa ń fi ìfẹ́ hàn sí ara wa lélẹ́yìí. Ọ̀gbẹ́ni JIDE Pounds ẹ ṣé mo dúpẹ́. Mi lè dùn fún yín. Bí mo bá dùn fún yín, ẹ dàgò bẹ́ẹ̀lẹ̀. Àánú yín ṣì ń ṣe, àánú rẹ̀ ló ṣe mí o bàdá. Ló jẹ́ kí n bá ọ̀dà mọ̀ràn. Kí ló dé? Àánú yín ló ṣe mí. I've got a ring on. I am taking. Kí má dájà lẹ̀. I am already taking. I love my mind. Mi lè jẹ́ kí èèyàn kan wá fi ìbọn máa lé mi. Ìbọn nìkan ní ọlọ́kọ̀ mi olóyìn tó tó àti àjẹ́. Àwọn olólùfẹ́ tèmi náà, àwọn tí. What's your ring? Show me your ring. Well, it's on the way. I'm still single and ready to mingle. It's on the way. Dúpẹ́, so playing guitar. Báwo ló ṣe bẹ̀rẹ̀? And you sing very well. Well, it's right from school. It's right from school. So kò jẹ́ nǹkan tó le fún mi rárá láti. Ó rọ̀ yín lọ́rùn. Ó yẹ ṣe nǹkan fáwọn ará ilé again. Ẹ ṣe nǹkan fáwọn ará ilé. Kò méjì kí ẹ kò sáré ṣe nǹkan káfí kásẹ̀ ńlẹ̀ kíákíá ṣe nǹkan fáwọn ará ilé. Okay. It has to talk about love. You have to talk about love. Let's talk about life. Let's talk about peace. Have you seen Fatima? For I've been a dreamer. Would you come to my dinner? Have you seen Fatima? Olólùfẹ́ mi, Fatima níbo ló lọ?
ṣé o ní wá rí mi báyìí Fatima báàlù má ti dé o. I will smile for you, I will dance for you. Wàá mọ àwọn bàbá mi àti ìyá mi nílé o. Fatima, you're beautiful Fatima, you're the only one Fatima. Fatima, Ṣadé ńkọ́, Ọpẹ́yẹmí, Tósìn, ẹ mọ̀ dàrú kan lára o. Olúwakẹ́mi, mi bíbọ̀ láò sínú rẹ o. Lara ńkọ́, Wáládé. Ṣeun, Alice kan. Alice, Yàrá àánú rẹ ṣe. Yẹ́misí ẹ̀. Jacob sórí. Ìwọ ńkọ́ o. Ìfẹ́ rùn sí mi, ẹ ń gbé fẹ́rẹ́ sí àyà mi. Yeyeyeyeye, la leye, la titi. Have you seen Fatima? For I've been a dreamer. I've come to town to see ya. Would you come to my dinner? Oh, have you seen Fatima? For I've been a dreamer. I've just come to see ya. Would you come to my dinner? Oh, máa fún ẹ nífẹ̀ẹ́. Ìfẹ́ nìkan. Máa fún ẹ náírà mi. Ara gbọ́dọ̀ carry your body go. Máa fún ẹ ní gbogbo nǹkan. Gbogbo nǹkan big bíbó ẹ. What do you need? I need them. Do you need Ferrari? I need Ferrari. So need Bentley. Mo need Bentley. Kí ló fẹ́ gan? Banana Island mo fẹ́ lé bẹ́ẹ̀. Banana máa mú ẹ lọ. Bọ́ọ̀bù mi lọ jọ̀gẹ́dẹ́ yìí jọ̀gẹ́dẹ́ o. Banana Island. Níbo lẹ fẹ́ lọ? Mo fẹ́ lọ Canada. I want to take you on a treat. I want to go to Canada. I want to fly you out of this country. Lọ Dubai ni. Rárá mi like Dubai. Netherlands ńkọ́? No. London ńkọ́? I don't really like UK, you know. Mo lọ Jamaica. No, I don't like Jamaica. Mo fẹ́ lọ Mexico. Òkè Orísun lára ni. Orisun ò ní gbẹ láíláí. Amen, that's my Ìfẹ́ wa one. ní bára wa lóye. Yeah. Orisun yé. Yeah, say that again. Orisun rẹ ò ní gbẹ lára. Àmì àṣà Lẹ́yìn yìí. tó wọ̀ yìí, ọkọ̀ afún ẹ nífẹ̀ẹ́ tó ga jù Ọkọ ní láyé choice. láyé. Say that you have a choice. Darling, you don't have a choice. You must give me love. Sing Fatima, for I've been a dreamer. I've come just down to see you. Would you come to my dinner? Have you seen my olólùfẹ́? Would you come to my dinner? Ẹ ṣé mo dúpẹ́. Thank you very much, Ọ̀gbẹ́ni Jídé. Thank you very much. Ó yá, nọ́mbà yín àti àwọn Twitter handle. Okay, Instagram. tẹ́ bá fẹ́ pè mí ẹ̀yin olólùfẹ́ mi, ẹ lè pè mí sí. Fatima nìkan ni kó pè ọ́, Fatima nìkan àti gbogbo àwọn orúkọ tó dárúkọ ẹ̀ Ẹ nìkan lè ni pè kó mí pè. sórí 08034315650. Lẹ́ẹ̀kan sí. 08034315650. Lórí Facebook, JIDE Pounds Ibitoye, POUNDS. Lórí Twitter, JIDE Pounds. Instagram. Lórí Instagram, ẹ̀yẹn ṣáà ti tẹ JIDE Pounds Ibitoye. In fact, ẹ lè lọ Google JIDE Pounds Ibitoye. All my social handles will say. Àti gbọ́ gbẹ́yìn tèmi nínú ilé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé mo lérò pé gbádùn Ọ̀gbẹ́ni JIDE Pounds. Ẹ wá jẹ́ ká lọ ní ìsìn ká ti fi tọlọ́run bọ̀ lẹ́nìí. Ẹ dọ́gbọ́n nǹkan tí bàbá mi Bòsíọlá tí wọ́n sọ. Ẹ kú dédé àsìkò.